ojúmọmọ a ò gbọ́ poroporo odó, ọ̀gànjọ́ jìn a ò gbọ́ wọ̀sọ̀wọ̀sọ kọ̀ǹkọ̀ṣọ̀, gbogbo afiṣu ṣọlá kò ríṣu mọ́, gbogbo alágbàdo kò rágbàdo fi gbéraga. ìlú ọbẹ̀ wọn kokoko lọ́jà abẹ́ ò rí nǹkan, gàrí tó jóúnjẹ mẹ̀kúnnù tún gbówó lórí. àgbẹ̀ kì í gbin ọ̀la gbọ́ látọjọ́ aláyé ti dáyé, àṣẹ àgbẹ̀ ń bọ̀ wá di kò gbinṣu. àgbẹ̀ yí bírí dàgbẹ̀ tí kò gbin bàrà, iṣu ṣe bí eré iṣu di mí eégún, ìrẹsì ṣe bẹ́ẹ̀ ó dìtọ̀ adìẹ, àgbàdo yí bírí àgbàdo dìgbẹ́ òṣùmàrè, gbogbo ayé wá dalákọ̀wé àpàpàǹdodo. bó bá dìdájí wọ́n á jẹ búrẹ́dì mákàrà, dòdò àtẹ̀wá wá dóúnjẹ ọ̀sán kó wá a wá. àìníye ni tọkọ-tìyàwó tí ò nísàásùn, tẹ́lẹ̀ ṣe bẹ́ni ní tọ́rọ́ lọ́wọ́ a máa sọdún oúnjẹ, bẹ́ẹ̀ kò sì sẹ́ni tó mọ tán pè níyàn nígbà náà. àfẹ̀yìntì báyìí là ń jẹṣu ègbodò. ìgbà ti yí báyìí k'Olódùmarè má takété sọ́rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. àṣẹ.